Orúkọ tèmi ni Kúnlé Búsàrí Adámàsìgbà, ọmọ Ọ̀yọ́ State ní ìlú Ìbàdàn ni mí. Mo jẹ́ ọmọ ẹgbẹ́ Agbáṣàga àgbáyé ilẹ̀ Yorùbá. Mo jẹ́ ọmọ ẹgbẹ́ Agbáṣàga ilẹ̀ Yorùbá àgbáyé. Mo dẹ̀ jẹ́ olùkọ̀tàn, olùdarí àti alákòóso eré orí ìtàgé àti ti orí tẹlifíṣàn pẹ̀lú sinimá. Mo lọ kọ́ iṣẹ́ yìí ní ilé ìwé ni. Mo lọ sí University of Abuja, mo gba degree. Nígbà tí mo dẹ̀ tún lọ ṣe àgùnbánirọ̀ náà, iṣẹ́ yìí ni mo fi ṣe àgùnbánirọ̀ pẹ̀lú Akwa Ibom State Cultural Center. Láti ìgbà tí mo dẹ̀ ti jáde, iṣẹ́ náà ni mo mú lọ́kùnkúndùn. Ẹni tó jẹ́ bàbá fún màmá mi, alàgbà Ṣùpọ̀ Kòṣeémọ́nì kọ́lọ́ fọ̀run kẹ́wọn. Nígbà tó gbọ́ pé mo ti jáde tíátà Àmọ̀rè read, wọ́n fà mí lọ́wọ́, wọ́n mú mi lọ bá ìyá mọ̀mọ́ mi. Wọ́n ní kó má wulẹ̀ yẹ kí n wáṣẹ́ kankan. Pé ṣe bí iṣẹ́ yìí làwọn náà kúkú ṣe lágbà tí àwọn ti wà kékeré. Dó iṣẹ́ olùkọ́ni làwọn kọ́. Pé but nígbà táwọn mú lọ́kùnkúndùn, lórí TV ni, lórí rédíò ni wọ́n ń gbọ́ àwọn. Ayé sì tẹ́wọ́ gba àwọn pé so tèmi náà ti máa ń ṣe irú iṣẹ́ yẹn, ilé ni mo bá. Orí iṣẹ́ yìí ni mo wà. Ní abẹ́ pé mo wà lọ́dọ̀ bàbá Ṣùpọ̀ Kòṣeémọ́nì ni mo ti mọ gbogbo àwọn àgbààgbà eléré bíi Alhaji Fọ́kókó, Ọlọ́fà Àná, Alhaji Tọwọ́ ń dùn, Ògún Majek àti àwọn àgbààgbà eléré Ìbàdàn bẹ́ẹ̀. Látijọ́ tí wọ́n ti mọ̀ mí sí ọmọ alàgbà Ṣùpọ̀ Kòṣeémọ́nì, wọ́n fi ọwọ́ rọ́ mi sẹ́yìn rí. Ọlọ́run ẹ̀wà gbé mi náà ga ní àárín wọn torí pé ìtàn bá ní kí n dá sí bí ìtàn kíkọ, bí olùdarí, gbogbo ẹ̀ ni mò ń ṣe ìwọ̀nba tí Ọlọ́run fún mi. Ní ẹnu iṣẹ́ tá a dẹnu iṣẹ́ yìí, iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe olùdarí ẹ̀ ní iṣẹ́ bàbá mi àgbà alàgbà Ṣùpọ̀ Kòṣeémọ́nì. À ń pe iṣẹ́ ẹ̀ ní Káyérojú. Ó jẹ́ iṣẹ́ ọlọ́sẹ̀ 13. Mo nú mi dùn láti sọ pé lára àwọn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú iṣẹ́ yẹn ń gbà yẹn, Taofik tí wọ́n pè ní Dìgbòlujà, starring role ló play nínú iṣẹ́ yẹn. Ní àárín ọdún kan sí kejì tí àtijọ́ ṣiṣẹ́ ẹ̀ pọ̀, òun náà ti di àgbẹ̀ eléré tí wọ́n tẹ́wọ́ gbà. Láàárín àwọn tó wà nínú eré yẹn ń gbà yẹn ni Alhaji Fọ́kókó, ọ̀gá wa kan tí wọ́n pè ní Alaska, Alhaji Tóyọ̀sí Arígbábuwó àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn yẹn, èmi gangan fúnra ara mi mo gbìyànjú láti ṣe eré àgbéléwò. Èyí tí mo kọ́kọ́ ṣe ni wọ́n pè ní Àtòríláyé. Lára àwọn tí wọ́n ṣe agbátẹrù mi ń gbà yẹn ni Òjó